ẹ̀rà yẹn ó ti wá lọ báyìí. Mo ní ẹ̀rà pé ọmọkùnrin ó ti lọ. Ó ti lọ. Táìpọ̀ ọmọbìnrin ni first born, ó máa dé gbagba right ní bàbá ẹ̀. Kódà wọ́n á tún máa celebrate ẹ̀. Ó jẹ́ first láyé tá a wà yìí báyìí, wọ́n á tún celebration tún ni. Tí bàbá ẹ̀ á tún pé ilé ní nígbà tí bàbá Sàràkí lẹ́yìn ìgbà position Bùkọ́lá ta ló tún sì kejì Gbémi, ó tún ní ọmọkùnrin tó tún tẹ̀lé ọbọ̀ tó tún lẹ́yìn Gbémi o, ó fẹ́ sí according to hierarchy Gbémi gbọ́dọ̀ jẹ́ gọ́vnà. Kò ní pé kó lọ mú ọ̀dọ́dá àbúrò ọkùnrin. Ẹ wo Ìyábọ̀ Ọbásanjọ́ tó tún ní àwọn ọkùnrin. Bí ọmọ ọkùnrin gbọ́dọ̀ olóṣíwájú lè bàbá ẹ̀. Gbogbo everything ló tí ìbá ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ retire fún politics kó ń lára yàrá ẹ̀ nígbà tó ń defeat ẹ̀. Lágbà ayé àtijọ́ ni wọ́n á rọ́ ọmọbìnrin sẹ́gbẹ̀ẹ́ kan, kò wúlò. Ayé kan rọ́ ọmọbìnrin sẹ́gbẹ̀ẹ́ kan ti kú. Ó ti kú. Ó ti bá tiẹ̀ lọ sọ ọmọ ní right, equal right nílé bàbá ẹ̀ gan ní right ń bẹ́ẹ̀. Dáàdì ìyá Bùsọ́lá ó ní first born ìgbà tí ìyá ẹ̀ ṣe kú níbí òun ló ń control gbogbo ẹ̀. Church ẹ̀ náà ti wá ṣòkù. Church tó ń lọ kẹ́ bá lè mọ̀ pé bí ọmọbìnrin ní right dé, so àbúrò take over position ẹ̀, ó sì ní àwọn àbúrò kan. Ìyẹn ò ní gbà nípa òun ni first born, so òun ló má pàṣẹ. Kì í ṣe bí ẹ̀ ṣe ń pẹ́ láyé, kì í ṣe bí ẹ̀ ti wà ájà ni ẹ̀ ṣe ń pẹ́ láyé. Grandma yẹn sì wà ájà tó fi kú o. Grandma yẹn wà ájà very very. Ẹlòmíì ẹ̀ wò bẹ́ẹ̀ ni pé ẹni tó máa kú lọ́la ni. Bẹ́ẹ̀ ni àṣegùn àgùn lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ó máa kú kò ní kú. Kì í ṣe bí ẹ̀ ṣe wà ájà ni ẹ̀ ṣe ń pẹ́ láyé. Orí ọ̀fẹ́ ni.